Iwọ́n yẹn lọ́rẹ̀ yẹn o, ọ̀rẹ́ tó ń pèsè, ó ní èmi náà ni. Tó bá wá jẹ́ pé o bá tí ni, Jésù ni ọ̀rẹ́ náà. Òun ló ń pèsè fáyìn ní gbogbo, mo wá láti gbàdúrà fún ọ ni o. O ti wò ó, o sì ti ri pé kò sóhun tí kò lè ṣe. Torí náà, gbàgbọ́ nìkan ṣá, o sì rí ògo Ọlọ́run, jẹ́ ká gba àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, mo gba àdúrà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wo àwòrán yìí, tí wọ́n sì gbàgbọ́ wípé ẹ̀yin ni Ọlọ́run tí ó lè ṣe ohun gbogbo. Ìjẹ́ ìpèsè lọ́pọ̀lọpọ̀ láti inú ọ̀rọ̀ nínú ògo ti Jésù Kristì, ẹ dàlú wọn lórúkọ Jésù. Ìpèsè nípa ti owó, ẹ pèsè rẹ̀ fún wọn lórúkọ Jésù Kristì. Ìpèsè nípa ti iṣẹ́, ẹ fún wọn lórúkọ Jésù Kristì. Ìpèsè nípa ti ayọ̀, ayọ̀ àtòkè wa, olú ẹ fún wọn lórúkọ Jésù Kristì. Ìpèsè nípa àlùyọ, nípa ìwòsàn pípé, olú ẹ fún wọn lórúkọ Jésù Kristì. Gbogbo ohun tí wọ́n fi ọkàn sí àti gbogbo ohun tí wọ́n ń retí, tí wọ́n sì ń gbàdúrà, tí wọ́n sì ń béèrè, níwọ̀n tó bá ti wà ní abẹ́ ìbámu pẹ̀lú ìfẹ́ ẹ̀yin Ọlọ́run, ẹ fi àṣẹ sí lórúkọ Jésù Kristì. Gbogbo tó ń lé yí káàkiri, agbára tó ń yọ ọ́ lẹ́nu, ẹ̀mí tí ó yí ipò ayé rẹ àti ẹbí rẹ, ní orúkọ Jésù, kí wọ́n wọ ọ̀lẹ̀ láàyè, kí o gba òmìnira, kí o sì máa gbé nínú ọ̀pọ̀lọpọ̀ àti ọ̀pọ̀ ìbùkúnsí, ní orúkọ Jésù ni a gba àdúrà. Amen. It is well with your soul. Thank you. God bless you.